lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ni èròǹgbà ọ̀pọ̀lọpọ̀ wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Àwọn kan wọ́n ní ká pín ló máa dáa, àwọn kan wọ́n ní ká má pín ló máa dáa. Youth Yorùbá ó máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ríṣẹ́, àwọn iṣẹ́ tí ò rí tí ọ̀pọ̀lọpọ̀ máa ń wá láti ta wá máa gbà máa lọ́wọ́ tó pàtí jẹ́ àti mú gan nílẹ̀ Yorùbá gan tá ní nǹkan wá fúnra wa ó máa ń ṣòro, ṣùgbọ́n ká kún pín yẹn oníkanukú wà ní ọwọ́ títí ẹ̀, ilé àmọ́ ná títí ẹ̀, ìkejì àmọ́ ná títí ẹ̀, owó yẹn gan á lè ráyè sarajọ sí ibì kan, àwa fúnra wa á lè ní ipò táwa fúnra wa máa fi ara wa sí níbí. A ní ká lọ bí iṣẹ́ akọ́ṣẹ́, a ná owó, wọ́n ní ká lọ sí skul, a lọ sí skul, a ná owó, síbẹ̀síbẹ̀ kò àti jẹ àti mú ọ̀kadà lásẹ̀ tún gbà pé à ń ṣiṣẹ́ ká lè rí nǹkan kan jẹ sẹ́nu. Nàìjíríà yẹn o, nítorí ká kún pín yẹn òun ló máa kún jẹ́ ohun tó dáa, nítorí àwa fúnra wa á lè lómìnira ní àyè ara wa, á lè rí iṣẹ́ gidi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sọ wípé tí a bá pín lórílẹ̀‐èdè Nàìjíríà, tí Yorùbá tó bá lọ, tí Ìgbò tó bá lọ, tí àwọn Haúsá náà tí wọ́n bá lọ ní orílẹ̀‐èdè wa Nàìjíríà tá a pín, àwọn wo ló máa jẹ́ ààrẹ orílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ yìí ló wá kan mí lóminú tí mo fi gbéra pa, tí mo fi lọ sí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí mo fi lọ bá bàbá yìí tí wọ́n fi là mí lóye. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Tí a bá pín, will it be an advantage to us or a disadvantage? Is our population a disadvantage? We are over 200 million now. I don't think it is a disadvantage because we have countries that have large population and they use their population as an advantage. So pínpín kì í ṣe solution. Torí pé tá a bá tilẹ̀ pín pé Yorùbá Nation ká dá dúró, Ọ̀yọ́, Ọ̀ṣun, Ondo, Lagos àtàwọn tó kù, a máa rí this kind of rivalry. Ṣé Ogun State ni ó máa darí? Ṣé Ondo ni somebody from Ondo State? A bẹ̀rẹ̀ sí rí ìjà lóríṣiríṣi pé we are superior to this, we are superior to that, àwa ló yẹ ká wà níbà, àwa ló yẹ kí wọ́n ṣe bá. Ìgbà yẹn ò ní rí ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mọ́, a ó máa wá rí ara wa gẹ́gẹ́ bí ọmọ Ondo State, ọmọ Ogun State, ọmọ Lagos State. Lagos State ni ó máa wà níbà, Ondo State ló máa wà níbà. So I don't think it's going to be an advantage to us. I believe that our population in Nigeria is an advantage for us to progress. Taba utilize what we have, the resources we have, and leadership is the main thing. If we have the leadership that will harness the vast opportunities we have, we won't be talking of dividing, Igbo go on your own, Hausa go on your own, Yoruba go on your own. We'll be talking rather of how do we harness what God has given to us for the common good of all. Tí gbogbo èèyàn á fi lè, partake in the national cake and not just a section of the country. So I believe personally that we are giving something great that we have failed to manage. That is our resources, our population, our mineral resources. So mi ò rò pé pínpín ló máa bring the solution that we are looking for. Torí ìjà tún bá yẹn á ṣe bẹ̀rẹ̀ ni. Torí like what I mentioned earlier on, where there will be this kind of rivalry between the states that will form the Yoruba Nation if it comes into existence. So why don't we rather pray that God sends us the right leadership that will help us to do all that we need to do and become a great nation that God has made us. No. That is what I have to say. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò tiẹ̀ wá yé ẹnì kankan mọ́. Bọ́kùnrin ṣe ń pariwo, lóbìnrin ń pariwo. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn oyún inú gan làwọn gan ń pariwo lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni àwọn kan gbà ládùúrà pé kí ogun kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ká pín ló máa dáa, kí Yorùbá kó máa lọ, kí Haúsá náà kó máa bá tiẹ̀ lọ. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ fi wò ó yàtọ̀ sí ojú tí àwọn ẹlòmíì fi wò tiẹ̀. Ogun jíjà a máa dàbí iyán, ṣé a máa dàbí ẹ̀kọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá rí ogun rí ni wọ́n máa pète pèrò pé kí ogun kó ṣẹlẹ̀,
ní orí ọ̀rọ̀ Yorùbá nation lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan tiẹ̀ tún sọ wípé tí Tinubu ò bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí wípé ó ṣeé ṣe kí ogun kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni àwa fọkàn sí wípé ó máa wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà fún ọdún 2023? Àwọn kan sọ pé olóyè Tinubu ló máa wọlé, bẹ́ẹ̀ náà ni àwọn kan sì sọ wípé Àtíkù ni. Àwọn kan náà sì tún sọ wípé Peter Obi ló máa wọlé. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ní ilẹ̀ Yorùbá wọ́n gbárùkù ti Peter Obi ju Tinubu tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá lọ. Nínú ìwòye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ǹjẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ìkan nínú wọn bá tiẹ̀ wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ṣé wọ́n á lè láǹfààní àti pín orílẹ̀-èdè Nàìjíríà sí méjì? Ṣé á ṣeé ṣe àbí kò ní ṣeé ṣe? Àbí kí ni kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká máa retí fún ọdún 2023 election tó ń bọ̀? Àwọn kan wọ́n sọ wípé ọ̀dọ́ Lafe kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn kan sì sọ pé pínpín àfi pínpín náà ní ká pín. Ojú wo lẹ fi ń wò ó? Ẹ mọ̀ tẹ̀lé wọn kalẹ̀. ní àìdíẹ̀ mọ́ pé old school ni wọ́n. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà ẹ dìde. Bọ́wọ́n fún àwọn ọ̀dọ́ láàyè tẹ́ bá wò ó. Kò sẹ́ni tó máa fún ọ̀dọ́ láàyè. Ọ̀dọ́ ló máa tún bá dìde. Jẹ́rí àwọn tó wà ń bẹ̀ ò fẹ́ kúrò ń bẹ̀. Torí ó dàbí ministry pé àwọn kan ṣe ní ministry pé wọ́n ò fẹ́ retire so that others will come in. There are some people will be changing their age, this and that, because of, it's a kind of mentality. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn báyìí wọn àti ẹ̀fẹ́ fún ọ̀dọ́ láàyè. Tẹ́ bá wò ń sìn báyìí Tinubu àgbàlagbà ni, Àtíkù Abubakar àgbàlagbà ni, Obi nìkan ló fẹ́ kéré jù nínú wọn, nínú àwọn tí wọ́n ń díje ní under Labour Party tí Obi wà. Ojú wo lẹ fi wò ó? Ṣé ẹ̀yin náà tún wò ó? Àgbàlagbà ní Tinubu, àgbàlagbà náà ní Àtíkù. Ojú wo lẹ fi wò ó? A sì sọ pé a fẹ́ káwọn ọ̀dọ́ pé kí wọ́n máa rule lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú wo lẹ fi wò ó? Yes, ṣe rí nǹkan tá a need ọ̀dọ́ nìkan ò lè ṣe é. Àwọn àgbààgbà nìkan náà lè dá ṣe. What we need is a synergy between the older generation and the young generation. That the ideas of the young generation will be combined with that of the what we call the older generation. So there will be a kind of synergy between the two. Àwọn pé ọ̀dọ́ náà a ṣe nílò ọgbọ́n àwọn àgbà. A ṣe nílò wọn. A lè sọ pé biological age is different from our mental age. Biologically, somebody may be 70, but mentally he can still be as fit as somebody who is in his 40s or 50s. So it's not actually about the biological age, but rather about the mental capacity. So we need the youth and we need the older generation. We need the synergy of ideas. Let them bring their ideas together and forge ahead. But the youth should be allowed to have their say and they should participate in government. So this is the way we can bring them. And we say they don't have any experience. One near experience. How will they have the experience to participate in government? That is where they will acquire the experience. So I will not say Odonikan Kodashe, Agbagbanikan Kodashe. Let there be this kind of synergy between. Ojú wo lẹ fi wo ìbò 2023 yìí? 2023. Àwọn kan sọ wípé 2023 la máa pín. Lolúkálùkù máa lọ, Yorùbá máa lọ, Hausa máa lọ, Igbo máa lọ. Ojú wo lẹ́yìn fi wò gẹ́gẹ́ bí ìwòye tí ìbò 2023 yìí? Nǹkan tí mo kàn lè sọ ni pé everything is in God's hands. I believe the will of God will prevail. Nǹkan tá ẹ̀ ń sọ ni pé a lè má pín, a dẹ̀ lè pín. Ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá ṣe fẹ́, because I believe in what the Holy Writ said, that the earth is the Lord's and the fullness thereof, the world and they that dwell therein. Now God owns everything. He is the one that dethrones and enthrones. So according to His will, I will say His will be done. Mi lè sọ pé lágbájá báyìí ni mo fẹ́, lágbájá báyìí ni kó wọlé. Let the will of God be done. A mọ̀ pé èèyàn náà lọ́lọ́run máa lò. So àdúrà tiwa ni wípé Olúwa yàn fún wa. But ẹ bá wò nínú ìwòye tí 2023 election kí lẹ rí? 2023 election yìí,
kò sí nǹkan tó fi yàtọ̀ sí àwọn election ti tẹ́lẹ̀. The politicians will come and promise heaven and earth, you know, but once they get there, it's as if there is a kind of force, or I believe some of them have good intentions, but when they get lórí ọ̀rọ̀ Yorùbá nation tó di fanfa nílẹ̀ Yorùbá wípé àfi dandan lá ká gba òmìnira kúrò lọ́wọ́ Nàìjíríà káwa náà di òmìnira ti ara tiwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ká gba Yorùbá nation gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàápàá jùlọ tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, àwọn kan wọ́n ní kàkà kéku mọ́ jẹ sèse, àwọn yà fi ṣàwàdànù ni. Àwọn kan sọ wípé káwọn yá pamọ́ pọ̀ káwọn dìbò àwọn fún ẹgbẹ́ Labour Party èyí tí Peter Obi tí ó jẹ́ alákòóso rẹ̀. Àwọn kan ní Àtíkù làwọn máa dìbò àwọn fún. Àwọn kan tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, àwọn kan ní Tinubu ni àfi dandan láyà. Àwọn kan sì sọ wípé ṣebí Tinubu ta la fẹ́ dìbò fún, òun náà ni kò ka ìwé kankan, pé ìwé ẹ̀rí Tinubu kò múná dóko. Ọ̀rọ̀ wá di bóun lọ yá mi nílùú Jọ́ọ̀sì níbi tí Tinubu tó ti gbé ń ṣe àdúrà fún ẹgbẹ́ PDP. Wọ́n sáré fọwọ́ bọ Tinubu lẹ́nu wípé kí ni Tinubu ń sọ yìí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní Tinubu ń gbà míì wọ́n ní yóò sọ̀rọ̀ kò ní mọ̀gbà tó sọ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé Tinubu ti jẹ́, ó ní àgbàlagbà ní Tinubu pé kò ní lè ṣe adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Apá abo ni ọ̀pọ̀lọpọ̀ wa, òye wo la fi wo ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ǹjẹ́ ṣé Yorùbá nation yìí ǹjẹ́ ṣé yóò wáyé ní iye 2023 àbí kò ní wáyé? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan sọ wípé tí ó bá fi lè jẹ́ wípé Tinubu ò lọ wọlé, tí ò bá fi lè lọ wọlé ní 2023 gẹ́gẹ́ bí candidate fún ẹgbẹ́ PDP fún ti presidential election ní ọdún 2023, ǹjẹ́ ṣé aáwọ̀ ṣé ò ní bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé yìí kò ní fa pínpín kíákíá pé ká pínra wa sí mẹ́ta tàbí sí mẹ́rin kólúkálùkù máa bá ẹ̀yà rẹ̀ lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Arọ òrokùn arọ òsèrò adìyẹ, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. It's to pursue that thing. It may not be right. No, if it's not right, then others can correct him, and I believe we'll take correction. Lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn Yorùbá, àwọn gómìnà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́, ìyẹn wà lára àwọn tó sọ pé ẹ jẹ́ ká jẹ́ kí Àmọ̀tẹ́kùn wà. Ṣùgbọ́n tẹ́ bá wo Àmọ̀tẹ́kùn, ìjọba ìbílẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n gba àwọn Àmọ̀tẹ́kùn láàyè. Wọ́n sì dá Àmọ̀tẹ́kùn ilẹ̀ láti lè jẹ́ gẹ́gẹ́ bí security fáwọn Yorùbá. Níbẹ̀ ṣe wò ojú wo lẹ gbà wo iṣẹ́ táwọn Àmọ̀tẹ́kùn ń ṣe nílẹ̀ Yorùbá? Ṣé Àtọ́kùn, people have been agitating for state police. Though I'm a Àmọ̀tẹ́kùn, state police, but they are providing security. You see, èmi ò believe pé ká centralize the police force. Population wa ti ju gbogbo yẹn. So even tí local government bá ní standing police force, the state bá ní, there's nothing wrong in it, and people have been agitating for that. Pé kí state police kó wà. So reason tí Èkó fi fara mọ́ Àmọ̀tẹ́kùn, I don't know the reason. Mo rí pé wọ́n ń gbìyànjú níwọ̀nba agbára tí wọ́n fún wọn, níwọ̀nba ìbọn tí wọ́n fún wọn tí ń ṣe AK-47 tó ṣàgbé ìbọn kan lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n their presence alone prevents certain crime. Pé wọ́n rí wọn bì kan pé a ò lè lọ bẹ̀yàn Àmọ̀tẹ́kùn wà mẹ́yàn. That all regard will be there pé no. So ìbẹ̀rù yẹn á wà lọ́kàn àwọn ènìyàn. I think it is a good thing that we should have security forces in each state apart from the regular police force controlled by the federal government. Ó yẹ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní security forces, because the rate of kidnapping
and other crimes. They are just alarming. You know, the rate is just alarming. So we need something, this security force, to be able